free. Jàǹgbàlàjùbù ìròyìn agbọ́mágbé. Orílẹ̀-èdè wa. Jàǹgbàlàjùbù ìròyìn agbọ́mágbé. Àti káàkiri àgbáyé. Jàǹgbàlàjùbù ìròyìn agbọ́mágbé. Ẹ̀ka gbogbo yìí o. Jàǹgbàlàjùbù ìròyìn agbọ́mágbé. Bóyá ẹ jẹ́ ká jọ gbọ́. Jàǹgbàlàjùbù ìròyìn agbọ́mágbé. Ìròyìn agbọ́mágbé. Ajífòwúrọ̀ pọ̀ ọmọ tónítóní kò ní báyọ̀báyọ̀. Lórí West Radio lẹ́ọ̀ ti gbọ́. Jàǹgbàlàjùbù agbọ́mágbé ìròyìn. Jàǹgbàlàjùbù ìròyìn agbọ́mágbé. Jàǹgbàlàjùbù ìròyìn agbọ́mágbé. a jẹ́ pé bí ojúmọ́ bá ti mọ́ wọ́n pé ọ̀yẹ́ àlà pérégedé ọ̀yẹ́ ire owó ọmọ àlàáfíà tó ń ta ẹ̀kọ́ tí í ṣe baálẹ̀ tọrọ òní kótólà kò wá láàárọ̀ tòní o òní ọjọ́ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n ní oṣù kẹta ọdún 2026 akíwá pé a kú ojúmọ́ a máa kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì tó ń fẹ́ dé lówùúrọ̀ tòní ìkànnì kànga gbọ́mọ̀gbẹ́ Wells Radio 89.3 FM eléyìí tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue Olúyọ̀lé Estate ńlẹ̀ Ìbàdàn. ètò yìí ètò wa àgbéyẹ̀wò ìròyìn agbọ́mọ̀gbẹ́ ló tún bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ lówùúrọ̀ tòní eléyìí tí a ti mọ́ láǹfààní àti pẹ̀kẹ́lu àwọn ìròyìn eléyìí tí wọ́n ti jẹ jáde sínú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ lẹ́wà níkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ Wells Radio 89.3 FM Olúyọ̀lé Estate ńlẹ̀ Ìbàdàn. àti kóròyìn dé láàárọ̀ yìí bàbè tí yín ni pé kẹ́ ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ ẹ fìdílé nǹkan nígbà táwọn ò mọ rí fún yín
a mọ̀ rí bí àpò ẹ̀wà a sì mọ̀ rí balẹ̀ bí àpò ìyèrè tí kálukú ọmọ láǹfààní àti fetí kò lóní kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀. ọmọ Nàìjíríà mo kí yé lórúkọ alága àti ìgbìmọ̀ tí ń darí ìkànnì yìí, lórúkọ àwọn ọ̀gá lẹ́ka kọ̀ọ̀kan, lórúkọ amójú ẹ̀rọ fún sáà tá a wà yìí Stephen Adéyẹmí Ìgè òun lọ́wọ́ bọ́tìnì fún ti òwúrọ̀ tòní. òun náà mo ṣe ń kí n pe ẹ̀kú òjúmọ́ ẹ káàárọ̀. Adedamola Oloyede ọmọ bàbá Olómiyè, èmi ni ọmọ bàbá Olómiyè, mo kí n pe ẹ̀kú òjúmọ́ ẹ káàárọ̀. ṣàlàáfíà lẹ́wà bí àwa náà ti ṣe wà lówùúrọ̀ tòní lórí ètò àgbéyẹ̀wò ìròyìn àgbọ̀nmágbẹ. ẹ já lọ sínú àwọn ìwé ìròyìn eléyìí tí ń bẹ níwájú mi lẹ́yọkọ̀ kejì láàárọ̀ yìí, níbi tí a ti láǹfààní àti kọ́kọ́ já wọn balẹ̀ lẹ́yọkọ̀ kejì kó tó di pé a mọ̀ pẹ̀kẹ́ lu àwọn ìròyìn ọ̀hún lẹ́yọkọ̀ kejì láti inú ìwé ìròyìn Nigerian Tribune. ẹ ti jẹ́ ń ṣíṣọ lójú ẹ̀ láàárọ̀ yìí, níbi tí mo ti kọ́kọ́ rí ìròyìn wípé kò yẹ kí Òbí ìbámu ti díje nínú ètò ìdìbò sí ipò ààrẹ tọdún 2023. ta ló sọ̀rọ̀? Adájọ́ Sàlámì ẹ̀hónìyàn ṣàlàyé ọ̀rọ̀ láàárọ̀ tòní. kí ni bàbá sì pò ṣẹlẹ̀, kí ni ọmọ ṣe sorí tí wọ́n fi sọ eléyìí jáde? ẹ lọ sójú ewé kẹrin ìwé ìròyìn Nigerian Tribune eléyìí tó jáde láàárọ̀ tòní. níbẹ̀ lẹ́tì mọ̀ tí bàbá rí tí wọ́n pé wọ́n fi sọ̀rọ̀ ẹ̀ jáde. wọ́n pé kí lẹ rí lọ́bẹ̀ tẹ́ ẹ fi gaaru ọwọ́, tẹ́ ẹ fi waru ọwọ́. àwọn kan pé tí wọ́n fi waru sọ́wọ́ ṣé rúwòrò àbí rúpẹ̀tẹ̀ tí ẹ fi gaaru ọwọ́ pé kí lẹ kànú ọbẹ̀. ẹ jẹ́ kí adájọ́ ṣàlàyé sójú ewé kẹrin ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lóòrọ̀ tòní o. 2027 wọ́n pé àwọn olùdíje inú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà tí ó bá fi di ọjọ́ kẹjọ oṣù kẹrin yún oṣù tí ń bọ̀ tá a fẹ́ mú lọ́sẹ̀ tí ń bọ̀ yìí, wọ́n pé ẹ rí wọn, ẹ mọ̀ wọ́n, àwọn tí wọ́n bá fẹ́ jáde díje dupò. ta ló sọ̀rọ̀? Gómìnà Mákindé ó ní ó sọ̀rọ̀ síta lásìkò yìí. wọ́n ní sẹ́ rí automatic ticket àwọn rẹ́ẹ̀pù àti àwọn first time assembly members kó máa lo bẹ́ẹ̀ fún yín. automatic ticket ni ṣé èyàn wá túmọ̀ sí automatic entry ẹ gbọ́. bákan náà gómìnà tún sọ wípé ẹ lọ fọkàn balẹ̀, àkóónú ẹgbẹ́ òṣèlú PDP, ẹgbẹ́ PDP yìí ti gbogbo wa ni, a kò ní lọ́ọ̀bì kankan. wọ́n láwọn ò lọ anywhere, lọ anywhere. ẹ wò ó, wọ́n ní final decision ẹgbẹ́ lórí platform ọ̀hún nígbà tí ó bá fi di 15th of April àfẹnu ọ̀rọ̀ kò. ojú ewé karùn-ún Nigerian Tribune tó jáde lánàá aláàárọ̀ ìjàre níròyìn wà. mo inú ìròyìn tí mò ń lọ ní lánàá ti gbé mi débẹ̀ wípé lánàá ìṣẹ̀lẹ̀ ṣẹ̀ ó mà ṣe o. wọ́n pé iléeṣẹ́ ọlọ́pàá fìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé èèyàn méjì jáde láyé bí ọkọ̀ akẹ́rù, àwọn ọkọ̀ àyà táwà ńláńlá, ó ti yé yín, bí ìjánu rẹ̀ ṣe forí ṣánpọ́n ò nílùú Ìbàdàn tí a ní àyín. kẹ̀kẹ́ mọ́rúwá ló lọ rèé forí sọ ò. kẹ̀kẹ́ mọ́rúwá wọ́n lọ já ní lódì ẹ bá wa mú, ẹ bá wa mú. ṣùgbọ́n ẹ̀pà ò bóró, àmọ́ àdúpẹ́ pé kò pọ̀ jù. ojú ewé kẹrìndínlọ́gbọ̀n oníròyìn wà láàárọ̀ tòní. wọ́n láwọn ẹgbẹ́ òṣèlú wọ́n ń fẹ́ indirect primaries kí wọ́n dá a padà. wọ́n ní ẹ bá wa dá a padà, ẹ bá wa gbé indirect, ọlọ́run la ibẹ̀ yín o.
àwa nílò indirect àwa ò lè jà mọ́ o. ẹ wo ojú ewé kejì ni wọ́n pe ẹ wo ẹjẹ́ amend electoral act wọ́n insist lórí rẹ̀ bí INEC ṣe update guidelines àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìforúkọlẹ̀ ẹgbẹ́ ìkórajọpọ̀ ẹgbẹ́ ìforísorí ẹgbẹ́ ìyọ àwọn ẹgbẹ́ kúò àti ètò ìnáwó fún ìpolongo. ojú ewé kejì Nigerian Tribune oníròyìn wà láàárọ̀ yìí wọ́n pe ilé ẹjọ́ ti pé kí El-Rufai kí wọ́n máa ti ó ti yẹ yín wá gbọ́ ẹjọ́ ṣe pé bail application wọn wọ́n bá di March 31 ẹ máa kó bọ̀ àmọ́ for now ẹ jẹ́ kí bàbá ọlọ́mọ gba tẹ́gùn níbo wọ́n ní ọmọ bàbá ló léwájú àwọn alátìlẹyìn lọ sílé ẹjọ́ ní Kaduna ó pé kán lè lọ rèé ṣe àtìlẹyìn pé bàbá wa ni o pé bàbá o Olúwa dá bàbá sí ó ní wọ́n lọ ṣe o pé bàbá tiwa lélẹ́yìí a ò ní jẹ́ kí ẹ̀gbin kankan kí wọ́n ta lé bàbá. ẹ lọ sójú ìwé kẹta kẹ́ ẹ lọ wòròyìn ń bẹ̀ nínú ìwé ìròyìn Nigerian Tribune pàápàá mo ti lọ sínú ìwé ìròyìn The Punch ẹjẹ́ àjọ débẹ̀ ká gbọ́n tó ń ṣẹlẹ̀ gan-an ní sàn-án wọ́n pe àdéhùn Dangote àti NNPC wọ́n ní ó tẹ̀bí ìgbàpọ̀ forí ṣánpọ́n látàrí wípé epo rọ̀bì tí ó wà ńlẹ̀ wọ́n ní ó wà shortfall kò tó nǹkan nìyẹn o ṣé kò sì tó nǹkan ní pé ó máa ń sọ ní dáhùn kò tó nǹkan gbọ́n pò tí n bá ní kò sí nǹkan kan lẹ̀ ó rò bí mo láwọn jájọ fomi lu eléyìí. ojú ewé kọkànlélógún níròyìn wà ní ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí àwọn ẹgbẹ́ òṣèlú lágbo ìkìlọ̀ sí ti INEC pàápàá jùlọ lórí àwọn ìlànà wọn ní ó lè ṣe apá kan jà mọ́ fún ètò ìdìbò 2027 less than a year nìyẹn o ètò ìdìbò tá à ń sọ̀rọ̀ ń pa ẹ̀ kò pọ́dún kan mọ́ o torí February ọ̀sẹ̀ méjì àkọ́kọ́ February first second week láṣẹ gbogbo dédé náà àti dédé náà. àwọn ọmọ Nàìjíríà tí ó yẹ kí wọ́n wà ní school ṣùgbọ́n tí by one way or the other wọn ò sí ní school wọ́n pé crisis ọ̀rọ̀ ó ń demand fún $345 million lọ́dọọdún. èlò wa ní $345 million chicken change. aláùsá ló sọ̀rọ̀ mínísítà fẹ́tò ẹ̀kọ́ wípé tá a bá yanjú ọ̀rọ̀ àwọn ọmọ yìí a gbọ́dọ̀ máa ná ó kéré tán $345 million every single year. ìwò láti máa kówó jáde bó láàmú kówó sí sáàmù fún wọn lówó ni àbí a ṣètò skul sí àdúgbò tí a bá wà àbí bá àṣàù náà ojú ewé kẹrìndínlógún oníròyìn wà láàárọ̀ yìí lórí àpàdánù ilé EFCC wọ́n ti evict Malami àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ kúrò ní òbítíbitì ilé tí wọ́n kọ́ sàbújá ẹ dákun ẹ bá a filé ilẹ̀ ẹskísà EFCC take over àbí bó náà ṣe máa ń kọ́ sórí ilé wọ́n ní wọ́n lé bàbá àti àwọn mọ̀lẹ́bí wọn pé kìí ṣe ilé nìkan lọ́lọ́run jogún fún yín àti wípé olúwa lélẹ̀ yìí fi ṣe. ojú ewé keje nìròyìn wà níwèé ìròyìn ti The Punch àwọn PDP governors mélòó ni wọ́n reject àwọn ìgbésẹ̀ egun Wike lórí ọ̀rọ̀ ṣalága kò ṣalága ìjà àpò akátá nígun méjèèjì ó ń tẹ̀wọ́ wájú bí ẹ ti ń gbìyànjú pé ká jẹ èkúrú ọ̀rọ̀ yìí tán kó kúrò nínú àwo ceramic wọ́n ní but ó kàn ń pọ̀ sí ni ó ń ṣe kí ni o ó ń pọ̀ sí the thing dey plenty mo kú ń bẹ̀ ICPC wọ́n àlẹ́jì El-Rufai pé wọ́n pọ́kẹ́ẹ̀tì àwọn owó kan illegally lọ́nà tí ò tọ́ àkọ́kọ́ $289 million kan owó tí ò pọ̀ nìyẹn
àti $797,900 míì ó yẹ náà tún nǹkan náà former governor what do you mean former minister. wọ́n sáà pé wọ́n jọ lọ ilé ẹjọ́ lánàá bó ló ti á jẹ́ ojú ewé ogún ìwé ìròyìn The Punch ìròyìn wà ń bẹ̀ láàárọ̀ yìí wọ́n láwọn UK returnee kan àti àwọn mẹ́rin míì òun ni wọ́n jáde láyé o nínú ìjàmbá ọkọ̀ kan ní Ògùn highway tragedy oh my god ẹni ẹlẹ́ni wọ́n ti rò pé bọ́nà ọbẹ̀ yẹn ṣe rí ni ọ̀nà tiwa náà rí ó lágbára fa it's a serious case ṣé ẹ̀yin náà gbọ́ pé ìjíròrò ìsọ̀rọ̀ papọ̀ Òbí àti Kwankwaso bí ìgbà pé wọ́n ṣe da bẹdúrò sínú náà yẹn ni ó wá bù ọ̀rọ̀ yẹn wá ń lọ gan pẹ̀lú bí wọ́n ti ń gbìyànjú wípé àníṣe by all means ààrẹ Tinubu wá fún everybody last assignment ṣe báyìí kálukú wá take it serious less than a year láti unseat ààrẹ Tinubu Òbí gan lọ Kwankwasia àwọn yẹn náà sọ movement Aslam Laku àwọn náà down pé àníṣe we no go gree. wọ́n pé àwọn ará Àbújá ti complain inú ìwé ìròyìn Daily Post tí mo wá Daily Post tó jáde láàárọ̀ tòun Daily Post àwọn ará Àbújá náà complain wọ́n pé ààrí náà seconds la fi ń rí náà nínú 24 hours. láwọn ará Àbújá tíátíá àwọn èèyàn tí alábùjá fún wọn ná àṣàù náà wọ́n ní wọn rí náà páwọn ò rí náà pé bóyá seconds l'Abuja why you na dey do like this yo we no want am. àwọn Abuja communities ní lament yo epileptic power supply ìdákúrekú iná ọba àbí iná ọba tí ń dìde tí ń ṣubú in fact tí national grid gan bá ju ṣubú gan a lè mọ̀ we wouldn't know a lè mọ̀ tí national grid bá ju ṣubú because àti ẹ̀ wá mọ bí tí problem yẹn gan ti wá gan báyìí we don't know. àwọn ìròyìn yìí àti àwọn ìròyìn míì lájọmọ́ láǹfààní àti mú bí igbákejì ààrẹ náà ti sọ̀rọ̀ wípé insecurity will end soon. Shettima ló àṣọ àwọn èèyàn bí Lawal bó ṣe ń join APC ní Zamfara wípé ẹ lọ fọkàn balẹ̀ ṣe lọ́rọ̀ insecurity kò ní pẹ́ di àfihẹ́yìn tégún fi sọ tí kálukú ó mọ̀ sùn tá a mọ̀ hanrun. You get it? If you don't get it, forget about it. 2027 elections Kano government náà ti sọ fáwọn òṣìṣẹ́ ìjọba tí ó bá ń wù yín lọ́kàn tí ipò ń wò yín tẹ́yìn náà ń wo ipò tó wá ń wù yín tẹ́yìn náà ń wù tẹ́yìn ní interest tẹ́yìn show interest pé ẹ fẹ́ du ipò kan àbí òmíì ẹ kọ̀wé fipò lẹ̀ kẹ́ ẹ lọ́ máa dira ẹ lọ́ máa gbáradì ẹ lọ́ máa get prepared torí wípé it's gonna wet. Oh, the game is getting interesting. Mo dànù dóńbẹ̀. Ẹ jẹ́ kí n kíkà àbọ̀ sínú kulu láàárọ̀ yìí. Ọmọọba dókítà Thompson Olúmẹ̀dé Adémilóyè bàbá ti wà náà kulu pẹ̀lú mi láàárọ̀ tòní. Dókítà ẹ kú ojúmọ́ ẹ káàárọ̀ ṣá. Dàmọ́lá mo kí wọ náà. Ẹ ṣeun púpọ̀. Olójú kìíní wa ń bọ̀ ló wà. Ṣé Stephen ni àbí? Stephen. Mo kí yẹn náà. Ó ń bá kó lè dá kiri. Ok, mo kí gbogbo àwọn èèyàn tó ń ṣiṣẹ́ nílé iṣẹ́. Stephen ó wọlé ẹkùn. Mo ń kí ẹ you see now original Stephen lele. Any other Stephen. Àwọn fake Stephens wọ́n wà. But àmọ́ àwọn original lele. Ẹ káàárọ̀ sà. Mo kí gbogbo àwọn èèyàn tó ń ṣiṣẹ́ nílé iṣẹ́ yìí. Ẹ ṣeun púpọ̀. Pàtàkì jùlọ mo kí chairman wa. The tireless woman Ọlọ́run ò ní fi wọ́n sílẹ̀. Àmín. Mrs. Bademosi. Yes, we can see what we are doing. Progress will continue in this place. Àmín Jésù. Gbogbo wa la jí sọ́jọ́ òní tọ́lọ́run jí sí ọjọ́ òní láyà tàlàáfíà. Agbára ńlá ọ̀dẹ̀ ní fi wá sílẹ̀.
àmì o. iléeṣẹ́ yìí máa gbèrú sí i. àmì ẹ ṣé gan. ẹ ṣeun púpọ̀. ẹja tí a gbọ́n ọ̀rọ̀ epo bẹ̀rẹ̀ dókítà. mo wà ń bí jàre. ẹ̀yin náà ti mọ ẹ̀rọ epo 1.4 báyìí. bẹ́ẹ̀ ni. àbí gẹ́ngẹ́ tó 1.4. mo ní láàárọ̀ yìí mo kàn ronú ẹ̀ mo ní if you buy fuel of 20,000 naira that is just ǹjẹ́ 15 litres kọ́ nìyẹn. bóyá bí ọmọ ó súnmọ́ 15 bóyá 16 ṣá. bóyá 16 litres that is for 20,000 naira. 20,000 naira. yes mo wá ronú pé mi pé téèyàn bá fẹ́ lọ sí Èkó padà you will be buying fuel of about 50,000 naira. téèyàn bá fẹ́ lo Èkó padà. tó fẹ́ padà. yes kò lè less than 50,000 naira. The country is in trouble. ó jẹ́ 35 litres. ìlú yìí wà nínú ìṣòro ńlá. yes and I think that the president who doubles as the minister for petroleum resources àti the minister for energy they should resign their positions as ministers. ó yẹ kán fi àwọn ipò yẹn sílẹ̀ kán wá fún energy kán wá èèyàn bíi Nnaji anyway àtirú àwọn èèyàn yẹn bá wà all over the world. kán wá èèyàn bíi Nnaji sí àgbọn energy. yes orúkọ yẹn náà fẹ́ rà. he did very well. He knows what to do. There was a time Damola mo kó àwọn òyìnbó kan wá sí ìlú Nàìjíríà kí dẹ̀ ni reason wọ́n sọ fún mi abroad pé àwọn lè ṣe something tó máa jẹ́ kí Nigerian energy sector kó máa níná 24/7 tí ò ní ṣẹ́jú. Can you then come to the country? wọ́n ní àwọn máa wá tí ń bá ní káwọn wá and they came. So when they came a lọ sọ́dọ̀ the then minister of power. Power, yes. Well, these people, this is what they want to do for us. Their cost and whatever. Pé wọ́n á fún wa. Àwọn people yẹn ṣàlàyé ibi tí mò ń lọ ni wípé wọ́n ní Nàìjíríà ò lè rely on one source of power generation. Like irú ìta ìṣe ń sìn kí lorúkọ ẹ̀ níbo náà ti ń generate náà national grid. Pé we should not àti ìdè stage yìí ń gbà yẹn o wọ́n ní àwọn rí i pé for the size of this country and the population pé population wa máa rise every year pé kò possible ká máa lo a source of power generation. kó jọ́nà kan ṣoṣo. mo wá ní kí ni kan dẹ̀ ṣe mo ní at least nǹkan táwọn wò báwọn ṣe figure ẹ̀ tí wọ́n ṣe on map ní lórí map nǹkan kan pé a tó bí 7 points. bí ọ̀nà méje. ọ̀nà méje tí wọ́n ti máa produce iná. So mo wá ní even as it is now ó mean pé each geopolitical zone those 6 nìyẹn will be generating energy power fún zone ẹ̀. But you know as mi ò ní fẹ́ go further in this explanation ó yẹ kó ti yé àwọn ọmọ Nàìjíríà ó dé level kan scratch my back I scratch your back làwọn people yẹn wá ní àwọn fẹ́ wá help ẹ tún wá ní kí àwọn fi nǹkan kan lẹ̀. gbà fún múrílẹ̀ gbà fún gbà lóko. pé láyé àwọn ò lè ṣe yẹn o pé they are coming here to help the country but if you are telling them láti fi nǹkan kan lẹ̀. pé káwọn náà drop. ẹ gbàgbé ẹ̀ wọ́n dẹ̀ padà sórílẹ̀-èdè wọn. Since then we have been having irú iná kó máa dákú but kò worse báyìí rí ó ti burú já ǹsìn. ó ti burúkú jù. ṣé o mọ̀ pé handset mi ni mo kó wá sí bíbá yín sí pé nítorí mo mọ̀ pé ẹ máa tọ́ jẹ́ bó ṣe kò ṣe. èmi ò dẹ̀ lè afford gen ní sáà tá a wà yìí 1,400 naira per litre ó fẹ́ fi tọ̀nà sínú ilé níbo ni ilé náà wà gan tó fẹ́ fi tọ̀nà sí. ilé ní ẹ̀fẹ́ tọ̀nà sí ọ̀ǹda. òun dà àwọn èèyàn sọ́ọ̀gù pé káwọn tiẹ̀ jẹun ìwọ́n sọ̀rọ̀ jẹ́ẹ̀nì kẹ̀ jẹ́ẹ̀nì mi ti régbó sí àti tó bí mi ò tẹ̀ mọ̀gbà tó régbó last mo wo jẹ́ẹ̀nì ẹbí tó wà lára ẹ̀ mọ́ ni ṣé lè ṣì lè ṣiṣẹ́
ìlú tá a wà nìyẹn so nítorí pé wọ́n fẹ́ gba bribe àwọn òyìnbó yẹn ni àwọn ò lè ṣe yẹn they went back to their country. wọ́n fẹ́ gba bribe. So pé if you give us something ṣẹ́rí ìlú yìí bribery and corruption we need somebody who can mi ò mọ language tí mo lè lò ó yẹ ká ní òfin wípé àwọn èèyàn tó bá ń gba bribe tó ń dẹ̀ ń corrupt processes ní ìlú yìí they should sentence them to death. àwọn tí wọ́n ń gba bribe. Yes. ní country tá a wà yìí. Yes. kí wọ́n rán wọn ní. mo fẹ́ sọ nǹkan kan fún ẹ. Damola ní Ọ̀yọ́ state yìí. mo kó àwọn èèyàn kan wá again àwọn òyìnbó náà tún ni. ó mọ nǹkan tó fẹ́ ṣe ń gbà yẹn. wọ́n fẹ́ change ibi tá à ń pè ní tó wà opposite UI yẹn. kí wọ́n ti ń pe complex yẹn. mo á sọ fún wọn pé let them discuss with government bóyá whatever they wanted nǹkan tí ìjọba bá fẹ́ ń bẹ̀ yẹn a sọ pé wọ́n need the film house wọ́n need the hotel wọ́n need aṣọ àwọn nǹkan tí wọ́n shopping complexes nǹkan kan and they discuss ṣé mo pé discussion wa Damola ó dé final stage I will not mention the name of the chairman of the housing corporation of Oyo State nígbà yẹn he was demanding for something special. pé as in pé mi ni màá approve ẹ. owó gidi gbáǹkọ́gbé owó. ló ń béèrè fún gbà náà. Yes àwọn òyìnbó yẹn ni láyé àwọn ò lè ṣe owó àwọn làwọn fẹ́ fi ṣe nǹkan tí àwọn fẹ́ ṣe yìí though agreement máa show pé ẹ máa sanwó padà gradually or something but initial money táwọn máa ná owó àwọn nínà pé some of the money gan àwọn máa yá from the bank of their country ni èyí wá ní kan wá bribe yín chairman ní tí wọn bá ti lè ṣe ẹ jẹ́ ká fi sílẹ̀ that place is still like that till today so nígbà tí mo kọjá ní sometime last week I was going to Ọjọ́ mo wá rí wọ́n ti ń ṣe ṣá díẹ̀díẹ̀ mo ní ibi báyìí tí ìbá ti máa function láti bí ọdún over 10 years ago ẹ wo ibi tó wà nǹkan tó ń pa ìlú ikú lọ nìyẹn. pé corruption. ó ti pọ̀ jù. a lè ṣe nǹkan kan ò lẹ́sí ẹ bá fún wa ní ìbọ̀bẹ́. that is why tẹ́ fi rí àwọn contracts tó wà nílẹ̀ káàkiri àwọn contracts tó ti award tí wọ́n ní àwọn ti ṣe tó ìwọ jẹ́ kó jòrò lẹ́ẹ̀kan you will be sorry for this country. so irú nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà òun nìyẹn ṣé o mọ̀ nítorí pé mi I have been an insider mo ti really take part in some of these things mo rí wípé àwọn contractors gan they are suffering. so tó bá award contract fún wọn tó fún wọn ní mobilization èyí tó kù gan wọ́n máa gé ní bit by bit ni ẹ wo orú owó tí wọ́n náà fi ránṣẹ́ sí àwọn tí bọ́ǹbù blast ilé wọn ní Bódìjà 50 billion no ní federal government release ní kájẹ tó pé wọ́n release ní Abuja kówó tó dé Ìbàdàn 20 billion ó ti há sí àwọn ẹnu lẹ̀kùn kan ibi tó ti fẹ́ sílẹ̀kùn tílẹ̀. gbogbo 50 billion ọmọ ló dé Ìbàdàn. 50 billion kan ló dé Ìbàdàn. ẹ rò bẹ́ẹ̀. 30 billion ló dé Ìbàdàn 20 ti há sọ́wọ́ àwọn èèyàn kan ní Abuja here and there. ṣótán and you are not doing anything about it. Presidency tó release 50 billion tí 30 billion dé Ìbàdàn ǹjẹ́ wọ́n raise query against anybody. kò sí ṣé ìlú nìyẹn. Can you do that in China? Can you do that in Indonesia, Malaysia and nǹkan? Can you do that in UK, in the US? Can you do that? kí president ní òun approve owó kan kó tó débi tó ń lọ àwọn kan ti kọ́nà àwọn ní owó yẹn kò dẹ̀ sí consequence kankan. irú ìlú tá a wà nìyẹn. No, this regime ò lè tackle corruption. kò lè ṣe and corruption is some of the major areas tí ìlú ti forí ṣánpọ́n. so nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé in the area of petroleum ó yẹ kí President Tinubu, I'm addressing you now as the Minister of Petroleum, you should resign. kan gbajúmọ̀ presidency. gbajúmọ̀ presidency tí ẹ bójú tó yẹ tó bá tiẹ̀ jẹ́ pé insecurity ló solve nìkan
in the next 1.5 years or be I don't know how many years tó tù. ó kù bíi. Less than a year and a half ṣá ṣe bí mẹ́rin náà sí àwọn yìí àbí by April next year á ti tán. So tó bá tiẹ̀ jẹ́ pé yẹn nìkan ló gbájúmọ́ tá a máa sọ pé security ìlú yóò dúró gidi gbà àdírú ẹ̀rí ó ti tó even tó o bá dìbò fún ẹ pé kó o padà fún second term you have achieved but bí nǹkan ṣe ń lọ yìí ó terrible kò sí security kò sépo kò síná you as the minister of petroleum kí ló ń ṣẹlẹ̀ gan ní sector yẹn. lẹ́ka epo báyìí. ó yẹ kó address this country you are the minister don't see yourself as the president. I'm not addressing you as the president of the Federal Republic of Nigeria. I'm addressing you as the minister for petroleum. Come and tell us, Minister Tinubu, kí ló ń ṣẹlẹ̀. Báyìí bá ti ń sọ̀rọ̀ yìí. Yes. Ilé epo Dangote ìyẹn refinery wọ́n pé wọ́n lè láǹfààní àti pèsè débi tí ó tiẹ̀ sanmọ́nà sọ́dọ̀ wa torí iye tó yẹ kán rí wọn ò rí. Wọ́n ní ilé epo Dangote refinery tá à ń sọ̀rọ̀ ń parẹ́ yìí at least ó ṣe kò ṣe wọ́n need a lot of crude oil at least every month kí wọ́n lè ṣiṣẹ́ bó ti tọ́. Wọ́n ní ṣùgbọ́n láàrin 2025 ìyún oṣù kẹwàá sí oṣù tá a wà yìí tí ń lọ bí oṣù bíi 6 báyìí wọ́n ní epo tí ń rí ò tó nǹkan ó ṣọ́ọ̀tì gan gbáà débi pé ìgẹ́ta sí bí. Kí ni reason? Àwọn epo kan lọ òkè ìta lára tẹ́ fi ti yáwó. Wọ́n ní main supplier fún Dangote refinery ní NNPCL tó yẹ kán fún wọn ní epo ṣùgbọ́n less oil than needed ní ẹ fún wọn, that is to say bíi ká máa expect bíi 19.77 million on a monthly basis ká wá máa rí bíi 4.55 million barrels. Wọ́n ní so bó láti fẹ́ ṣe é wọ́n ní ṣùgbọ́n bí nǹkan ṣe rí bó bá ṣe gbà náà láṣẹ. Mo rántí pé nínú ọ̀sẹ̀ tá a wà yìí náà àbí ọ̀sẹ̀ tá a wà yìí náà ni ìròyìn jáde pé wọ́n suggest wípé bóyá kí ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà ká máa ṣiṣẹ́ láti ilé. Ṣé gbogbo èèyàn ló lè ṣiṣẹ́ láti ilé? Ibi tí ìṣòro wà nù báyìí ṣepo ọ̀pọ̀ epo tá a ní ọ̀tọ̀ níbi tó ń lọ wọ́n ní wọ́n get enough crude oil bẹ́ẹ̀ ṣùgbọ́n bó ti wù kó rí ìwọ̀nba tí à ń rí tí Dangote ń rí ṣé kò lè táwọn ọmọ Nàìjíríà ni. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé Nàìjíríà ń produce oil tí wọ́n sì ń export àwọn kan wọ́n ní shortage tó wà ń bẹ̀ yìí ló ń dá wàhálà lẹ̀. Bó tilẹ̀ wù kó dá wàhálà lẹ̀ tó ṣó yẹ kí ọmọ ẹlẹ́ran wa ní Nàìjíríà ṣó yẹ ọmọ jẹ̀ẹ́kùn at least bí ẹ bá ń ṣe 4.55 million barrels per month ṣáà wá lò tó 4.5 ṣáà lò tó bá náà ni ibi tí ṣòro wà nù ní Nàìjíríà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti pé ààrẹ pípé kan sọ èyí epo ààrí iná ààrí ó làwọn ará Àbújá tún complain yìí páwọn iná bíbà pé wọ́n fi iná flash àwọn view ones seconds òun lọ̀rọ̀ ná kì í ṣe lẹ́nìkan láti ní ìdí epo àbí bàbá rí náà lé àálò náà lọ́fíìsì. Àwọn nǹkan méjèèjì ó tò papọ̀ mọ́ tí ń dààmú àwọn ọmọ Nàìjíríà iná àti epo méjèèjì wá ṣẹlẹ̀ sọ́wọ́ kan náà. Yes ó ṣe gan màá kọ́kọ́ mú ti epo yẹn. Mo fẹ́ kí Minister Tinubu ṣe pé mi ò pè ní President Tinubu. Bẹ́ẹ̀ni. We are talking about oil. So ẹni tó wà in charge is the minister. So Minister Tinubu ẹ̀yin ni mo address báyìí. Mo fẹ́ fún ẹ ní advice kan. Anything tó máa need àti ṣe láti jẹ́ kí ìṣòro kúrò lórí àwọn ọmọ Nàìjíríà ó yẹ kó ṣe with vigour and speed. Ẹ máa wò ó sìn the fuel oil sector
wọ́n náà produce 4 kìíní kan million barrels per day. lóṣù ni. ó yẹ kí wọ́n mọ̀ pé about ó kéré ó bẹ́ńbẹ́ kò bẹ́ńbẹ́ kán mọ̀ ṣe bí 19 or ká sọ pé plus or minus 20 million barrels per month. wọ́n ní but láàrin oṣù kẹwàá sí oṣù kẹta tá a wà tó parí lọ yìí wọ́n rí n tó bẹ́ẹ̀ wọ́n ní irú October nísìn wọ́n rí 4.55 million barrels ní November wọ́n rí 6.45 million ní December 4.30 million ní January 5.65 million barrel ní February wọ́n rí 4.66 million ní March tá a wà báyìí tí as at bóyá first 2 weeks wọ́n rí 3.6 million. Okay, now advice tèmi nìyí. Firstly, one of their arguments ni pé wọ́n ti fi crude wa wọ́n ti fi yáwó ahead. They have borrowed money in advance. wọ́n dẹ̀ lo crude as the collateral fún owó táwọn ń yá. Okay, now we are in an emergency situation. Emergency situation ó demand for emergency solution. So emergency solution tó wà ń sìn ni wípé ẹ sọ fáwọn tá a yá owó lọ́wọ́ ẹ̀ kó defer payment wa ṣebí crisis period láwà. bẹ́ẹ̀ni. crisis yẹn máa tán. state of emergency. It's state of emergency. So pé kó defer payment wa. for now. pending the time. tá a máa scale over this period of hardship. Torí pé àwọn èèyàn wa wà nù wàhálà gidi gan. A dẹ̀ lè máa wò káwọn èèyàn wa máa kú. àbí kébi máa pa wọ́n bàjẹ́. See what kìíní cost ń sìn. Nígbà tí mo ń bọ̀ lọ́dọ̀ yín sìn, I almost wanted to stop at the bus stop to carry the students. Wọ́n ti pọ̀ jù ní bus stop. wọ́n fẹ́ gọ̀kadà kò sí. ọ̀kadà dẹ̀ wọ́n burúkú. So mo rí wọn bọ́n ṣe pọ̀ rẹpẹtẹ àtàwọn tíṣà tó ń lọ sí skul nǹkan. àtàwọn òṣìṣẹ́ mi mo pity wọn gan. Àánú ara mi náà ó ń ṣe mí because my fuel is always reading red. always. njọ́ tí mo fẹ́ bí mo ṣe dé ẹnu gate ilé mi pé kí n kàn wọnú gate epo kan rẹ wọ́n ní ṣé wọ́n lè rí Dr. Ademilu yìí ní main road tí ó ń gbé gallon dání wá ní ṣó báàdì tó yìí ni. But èmi ń lo car tó jẹ́ pé mo mọ̀ pé fuel economy ẹ̀ is one of the highest among cars. Yes, so mo máa ń glory in that fact pé even tó bá ń tan red epo ṣì wà. ó ṣì ń lọ tó bá tan red báyìí 10 litres sì wà nù ẹ̀. àfìgbà tó tọ́mọ́ mi ń di. So that is what is happening. Many people ò lè gbé mọ́tò jáde mọ́. How many people ló fẹ́ máa ra fuel at 1,400 naira per litre from 830 naira láti bọ́ sí yẹn? That's a difference of about 600 naira per litre. Ó ti pọ̀ jù. So ẹ sọ fún àwọn tá a jẹ lówó Nàìjíríà ò lè kú, the country will exist for life. Àbí bẹ́ẹ̀ kọ́? So ẹ jẹ́ ká jẹ́ ká rearrange payment terms wa. A lè máa wo àwọn èèyàn wa kọ́ máa suffer like this. Káwọn ọmọ kọ́ máa pọ̀ rẹpẹtẹ sí bus stop tí wọ́n lè afford nǹkan táwọn ọlọ́kadà ń charge. Nígbà tí mo béèrè lọ́wọ́ èèyàn kan owó tó fi ń lọ síbi iṣẹ́ to and fro per day ó ń lọ sí 2,000 naira. Mo ní that means that up till Saturday that's 6 days ṣebí 7 days make 1 week. 6 days ni from Monday to Saturday. So if they are spending that much, see what they are spending per month. Èló náà ń gbà gan bí iṣẹ́. ọmọ yín tiẹ̀ fowó kún owó àwọn. ọmọ mi is a special person. ṣé ọmọ reason tí mo fi irú ọmọ yẹn nìyẹn gbogbo àwọn ọmọ mi náà ń ṣe dáadáa. You can see him. àbí bẹ́ẹ̀ rí. 10,000 naira. Yes, per person. See that what that will run to in billions. ọmọ mi ò kì í ṣọlẹ̀. 10,000 yes naira. per person ni o. owó 5 litres nù o. So ó ṣe dáadáa gan. That's why tèmi bá ń bá kéèyàn tí mo ń praise ẹ tó bá ṣe nǹkan tí ò dáa I will tell him look ọmọ correct bíbá yìí o.
you are doing very well. àwọn tí òṣìṣẹ́ ìjọba wa ń kọ́. Ó ṣe máa ṣe yẹn. Kẹ́ fọkànbalẹ̀ ó máa ṣe nǹkan kan fún wọn. fáwọn tí òṣìṣẹ́ ìjọba. ó mọ ibi tí máa yẹn ti impress mi. Mo interview ẹ ní 2019 ní Radio Liberty tí a wà ń gbà yẹn. So mo ní ta ni bákà ẹ̀ gan ta ni godfather ó ní godfather sir mo ní yes who is your godfather mo ní mo rí i pé ó dàbẹ̀ pé mi ò tí ì mọ èèyàn kankan mọ́ ẹ nǹkan kan ó lọ lọ́run alàyè ó lóun ní godfather òun. I was impressed mo ní nítorí statement tó lò yẹn ó dẹ̀ máa wọlé nítorí pé ó gbára lé Ọlọ́run pé òun ní àtìlẹ́yìn ẹ. ní bàbá ń sàlẹ̀ rẹ. yes Ṣèyí Mákindé ó máa wọlé. That was the day he impressed me. That statement ibi tẹ́lómi ti máa sọ pé lágbájá aláàjì kínní kan sẹ́nẹ̀tẹ̀ bàbá kan kínní kan eléyìí ni Ọlọ́run alààyè ní àtìlẹ́yìn kò ṣe ní ṣe dáadáa. Ẹ wo first time bó ṣe má jẹ́ kí n lọ Ṣèyí Mákindé kọ́ là ń discuss. àbẹ̀ ti pé káwọn tí òṣìṣẹ́ ìjọba kàn fọkànbalẹ̀ yes he will do something. yóò kà wọ́n náà. So solution sí tepo yẹn là ń sọ. Ẹ sọ fáwọn tá a jẹ lówó ẹ ti ẹ̀ sì dáwọ́ dúró gbèsè tí owó wa tí a fẹ́ máa fi epo san a lè san sìn because we are in emergency period. Yes so because of this emergency ẹ dáwọ́ pé ká máa fún yín ní crude ẹ dáwọ́ ẹ dúró then ẹ wá face Dangote. Or in fact ṣebí Dangote ń sanwó epo tó ń gbà kì í ṣọ̀fẹ́ náà. So Nigeria is not losing anything by selling to Dangote and in fact Minister Petroleum wa you will be happy to see the joy in the faces of Nigerians. You will not see this log of students looking for how to get to school. Ní máa rí yẹn ní máa rí àwọn workers tó wà stranded ní bus stops. You will not be seeing that. So yeah, you will be happy. Everybody know ẹ máa dùn. So kọ́kọ́ ṣe yẹn we defer our payment terms. If they will take us to court, let us go to world court. World court tó máa sọ pé káwọn àwọn èèyàn máa kú nítorí pé ẹ ń san gbèsè fún àwọn èèyàn kan pẹ̀lú epo tó yẹ kẹ́ fi help àwọn èèyàn yín àfẹ́mọ̀ irú court yẹn kò sí adájọ́ tó máa ṣerú ẹ̀. So if they do that and they can now supply Dangote the required number of barrels per day kí Dangote má dẹ̀ jẹ́ képo ju 830 naira because yes ṣebí nǹkan tá à ń repo tẹ́lẹ̀ nìyẹn. We go back to that. 830 gan pọ̀. Tó bá dẹ̀ pọ̀ bóyá 700 naira per litre. àní 200 dókítà. O fẹ́ báyé Dangote jẹ́. Dangote. ṣé báwa alálépo ìjọba ni ó bá wa sojú ṣe pé kíní yìí o àwọn ọmọ yìí o. So yes. ẹ bá wọn gbé padà sí 120 o 100 naira o. káàdì ẹ̀ sọ pé 800 tá à ń rà tẹ́lẹ̀ tí àwọn èèyàn tiẹ̀ pariwo tí wọ́n ṣe kíní kan. à ń pariwo. So now the fuel price will come down drastically and ẹ má tajà fún Dangote in dollars ẹ tajà fún in naira. Emergency period lawa Minister of Petroleum also known who is also doubling as the president of the country. Yes now as the minister for petroleum you have to take this step. Ìyà ń jẹ àwọn ọmọ Nàìjíríà too much so tẹ́ bá ti ṣe yẹn owó epo á wálẹ̀ owó oúnjẹ á wálẹ̀ many places tí hardship wà ń sìn ìtura wọbẹ̀ then you will see that àwọn industries ń sìn I saw a vision mọ́jú yìí where industries thousands and thousands of industries will close down in Nigeria bó ṣe ń lọ they will close down. pẹ̀lú epo yìí. Yes Ọlọ́run fi hàn mí mọ́jú ni kí dẹ̀ ni reason Damola they cannot stand the cost of generating energy for their machines. wọ́n lè meet ẹ̀. èló náà fẹ́ máa charge àwọn èèyàn wo àwọn èèyàn tó bá any product that you are producing bóyá ẹ̀ ń tà ní 50 naira per unit because of this cost of fuel ẹ wá fẹ́ gbé ti 100 naira per unit or 150 naira per unit tí àwọn èèyàn dẹ̀ lè afford wọ́n dẹ̀ láwọn ò rà and you cannot continue to produce when there are no buyers akuku tilẹ̀kùn ẹ̀ pa ni ẹ̀yin òṣìṣẹ́ ẹ̀ máa lọ lẹ́yìn o
industry ti close down. kí ló wá kù. So when things are like that, tá a bá dẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀, we have to make sure wípé energy sector wa at petroleum sector they are at their topmost performance. ẹ wọ irú energy sector yìí sìn, Minister Adelabu address this country pe press conference kó sọ fún wa what is happening. What is your problem, Minister Adelabu? Sọ fún wa. wọ́n sọ ìdí. Yes, because up till now ó kọ ẹ̀kan dákẹ́ ni ẹ̀ sọ nǹkan tó ń ṣẹlẹ̀. àmúgbà kan wọ́n suggest wọ́n ní nítorí pé kò sí gas kò sí gas nítorí pé kò sí gas ní ẹ̀dẹ̀ ń flare gas ní river ní delta Niger delta areas wọ́n lè ń flare gas kí ló dé tẹ́ ẹ lè tap àwọn gas yẹn kẹ́ fi generate energy. So mo mọ̀ pé scientific knowledge Adelabu in fact kò tiẹ̀ ní rárá. wọ́n ní. kò ní náà kí lẹ ní ẹni tó ń ṣe banking and finance. bóòlù ti fẹ́ rí. kí ló kàn pẹ̀lú energy sector. agbára tó ìṣòro tó wà nínú ọ̀rọ̀ agbára yìí tẹ̀ ń sọ báyìí ní sí pé agbára wọn lè mọ́ ká. kò ní knowledge ẹ̀ ni tó bá yẹ pé ó ní knowledge ẹ̀ how much some places in the world some of the people tó lè contact some of the science backed knowledge tó ní ṣe gẹ̀tẹ̀ ṣebí nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn when you put a round peg in a square hole you cannot get result. Hey, but tó bá if you put tá a bá ti fi igi tó tọ́ sínú kinní kò ní. o lè rí result ẹni tó ṣe banking and finance maybe President Tinubu was carried by the fact that they said this man had first class ní University of Ife and so what in banking and finance. ẹ wá lọ gbé sí energy sector iṣẹ́ kò ń dẹ̀ reject ẹ̀. pé ẹsikisa ibi tẹ́ gbé mi sí yìí mo sọ fún gbà yẹn mo ní it will kill your political fortunes in future. wọ́n ti sọ̀rọ̀ Adelabu ti sọ̀rọ̀. Yes, kí ló sọ. ó pe current power outages. that is iná tí ò sí lásìkò yìí. Yes. ó wáyé látàrí àwọn ìṣẹ̀lẹ̀ eléyìí tó kọjá agbára wa beyond our control. What is the ìṣẹ̀lẹ̀? Kí làwọn ìṣẹ̀lẹ̀ náà sọ fún wa. ìwé wọn ti sọ ẹ̀kúnrẹ́rẹ́ ń bí. ti sọ ẹ̀kúnrẹ́rẹ́. kò yẹ kí àwọn cherry ẹ̀yin pressmen mo fẹ́ advice yín. when somebody is giving making statements tí ó wà backed by facts ẹ má tẹ̀ gbé síta. ó yẹ kẹ́yìn ti béèrè lọ́wọ́ Adelabu. ìtàn sọ̀rọ̀ ní ìsìn ò tí ì ju bí 20 ìṣẹ́jú lọ. Adelabu nǹkan wo ló sọ pé ó ju agbára ẹ̀yin lọ tell us then we can advise you. wọ́n pe current power outages due to factors beyond our control. What are those factors? That is what we want to hear. àwọn ni wàá ṣàlàyé. ngbà tí o bá ti ṣàlàyé fún yín ẹ má gbé síta rárá black it out. Yes ẹ má tiẹ̀ gbé jáde. ó ṣe kò ń gẹ́ ọ̀rọ̀ tá à ń bá lọ báyìí wípé kábí wọn kan wá sọ̀rọ̀. Yes. wọ́n sì sọ̀rọ̀ báyìí ní ìsìn. ọ̀rọ̀ tó sọ ò kárí weight kankan kò tiẹ̀ ní mínì kankan sí wa. wọ́n ti jẹ́ kó yà pé ká má ti ìrètí iná báyìí nù. kò tiẹ̀ ó yẹ kó lè sọ fún wa pé nítorí nǹkan báyìí ni o aṣọ̀rọ̀ tẹ gbóǹsìn wọ́n ní wọ́n fi inú owó epo wa wọ́n fi ń blọ́ọ̀kì owó tó ń yá àti gbọ́ yẹn àbí bẹ́ẹ̀ kọ́ adẹ̀ ti sọ solution fún wọn ẹ má sọ gbèsè kankan mọ́ nsìn. kán dáwọ́ gbèsè dúró. ẹ declare a state of emergency on fuel declare state of emergency so àwọn people tẹ yáwó lọ́wọ́ ẹ̀ bóyá China ni o bóyá Amẹ́ ni o bóyá UK ni o bóyá anyway ẹ sọ fún wọn pé for now a lè san owó nítorí nǹkan báyìí ẹ̀yin náà ẹ wá wo nǹkan táwọn èèyàn wa ń là kọjá a máa sanwó yín o but not now. kò tí ì yá. wọ́n á dẹ̀ gbọ́ wọ́n understand so kí ni Adelabu fẹ́ sọ fún wa Minister Adelabu. ká gbé wa débẹ̀. ẹ sọ fún wa what is your ìṣòro ẹ kí ni ìṣòro ẹ èmi mọ̀ pé ìṣòro kan tó ní ni pé o wà qualified. ẹ̀yin rò bẹ́ẹ̀. yes fún nǹkan tó ń gbé ẹ ibi tó ń gbé ẹ sí. ibi tí wọ́n gbé wọn sí òun. yes o qualify fún. kò bá ìyá wọn. bí ìgbà téèyàn fi ojú kòkòrò gba nǹkan ni. èmi dẹ̀ sọ fún ẹ ń gbà yẹn mo ní má gba iṣẹ́ yẹn in that sector you are a brilliant person you have worked in the central bank o dẹ̀ mẹ́ta rẹ̀ up so má jẹ́ kó gbé ẹ síbi tó lè kill you are a young person tó ní bright future politically and you have the paper backed brilliant performance from University of Ife o get it. Yes so o ti ní àwọn qualification yẹn má jẹ́ kí anybody
kó rubbish ẹ̀ but now wọ́n ti rubbish ẹ̀ ń sìn sọ fún wa only beyond your power kí ni nǹkan náà kí ni àwọn ìṣòro náà we can advise you I am also a brilliant person abi Damola bẹ́ẹ̀ ni ẹ tó gba grade 1 in the 1960s ní secondary school tó enter University of Ibadan on national merit scholarship 69-70 from 70-71 tó gba international scholarship on merit he is also a brilliant person so ó yẹ ká àwa náà lè advice ẹ pé nǹkan tá a bá sọ lórí rédíò ẹ má rò pé àwọn non-entities kan náà ń sọ̀rọ̀ we are even more brilliant people are on radio àbí o mọ̀ so respect our views when we are talking. bá ṣe páàrí náà lò tó wọ́n mà tún gbé náà lọ ta. tí o mọ̀ pé iná tó ń gbé lọ síta wọ́n fẹ́ fi gba dọ́là àbí o mọ̀ so àwọn ń wá bí wọ́n ṣe máa pawó wọlé kó lè rówó ná fún election. ṣùgbọ́n àwa tá discomfort ńlá táwọn ọmọ Nàìjíríà ńlá kọjá wọn fẹ́ mọ̀ nípa ẹ̀ many industries will close down gbà tí ò síná kò sépo dísù wọn. those are the two factors to lead to very high industrialization in the countries that you see not this ta ló fẹ́ wá síbi wá dá léṣẹ́ sílẹ̀ tí ò síná kò dẹ̀ sépo báwọn náà ṣe máa wá síbi so tí Tinubu bá tiẹ̀ lọ́sùn sí ìlú òyìnbó ó kàn lọ́sùn síbẹ̀ ni kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ since you don't have fuel and you don't have power bó tiẹ̀ lọ́sùn sí UK kó lọ máa gbé America kó lọ sí France kó má kúrò ń bẹ̀ kó sọ fún Macron pé look I'm here ibi ni màmá sùn sí ẹ ṣe àwa ràn mí lọ́wọ́ ẹ jẹ́ káwọn industries from France kan lọ sí ìlú mi kan wọ́n ní wá. To establish industries business now bọ́nà ti ń ṣerú ẹ̀ kì í ṣàwàdà kì í ṣe pé wọ́n ń ṣàwàdà mo lọ sí Olúyọ̀lé lánàá I'm still going there this morning ṣe rí mo wo nǹkan tí company kan tó dá sílẹ̀. lólúyọ̀lé ń bí. yes wọ́n ṣe dálẹ̀. kì í ṣe pé wọ́n ṣe dálẹ̀. ok. bàbá ọ̀rẹ́ mi òun ló gbé industry yẹn wá sí Ìbàdàn. ok. I will mention the name is Sumar. And the chief who brought Sumar to Nigeria is Chief Akinsipe, late Chief Akinsipe. Ọlọ́run fọ̀run. ọmọ wọn a máa gbọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí bàbá yẹn ló gbé industry ló gbé Sumar wá see the number of people mo wá ń béèrè lánàá mo ní eléyìí mà ti gba gbogbo Olúyọ̀lé kẹ̀ wọ́n ní he has over 200,000 staff. over 200,000. You can imagine one industry kírú industry yẹn lọ close down kí 200,000 people. kan á dàpọ̀ mọ́ àwọn tí ò níṣẹ́ lọ́wọ́. kí ló máa ṣẹlẹ̀ ń bàdàn. you see so mo wá ń wo how much that man is spending ti industry yẹn ná per day on fuel tó máa ra diesel ra kínní kan. so tí industry yẹn bá lọ tán bá lè lọ tán lọ Ghana lọ Togo. Mohammed industries tó ti lọ Ghana kí ló ṣẹlẹ̀ sí P&G Procter and Gamble ẹ̀yin tó rí wọn mọ́ ń bí ni. kí ló dé tá a lè jókòó ká ronú pé look I am not interested in how much I will have in my bank account kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe péèyàn jẹun kó dẹ̀ rán àwọn ọmọ ẹ̀ ní good schools àbí yes kó dẹ̀ ní 2 cars bóyá tí kan bá break down kó lè rí the other one lò ó ti tán now why do you want to build houses look at this other man níjọ́sí wọ́n ló kọ́ 756 houses duplexes Emefiele. wọ́n mọ̀ tí ẹ̀ ti gbà kan lọ́wọ́ ìkan náà nù wọ́n báyìí ní ìsìn. look at a whole minister for justice Malami. Mo ronú pa Malami láàárọ̀ mo mi orí ni kí ló fẹ́ fi ṣe Chief Audu Ogbe will be hearing me as I'm talking. I mentioned names. Minister of Agriculture come. Yes, when he was the chairman of PDP Obasanjo was the president of the country. Chotigete o dẹ̀ ni chairman ẹgbẹ́ Dr. Ademilu what do you want from this government? Mo ní like what? Mo ní their contract. Nǹkan tó bá fẹ́ mo ní like what? Ó ní nǹkan tó bí iṣẹ́ bí kíní kan bí mo ní I don't need anything. You don't want anything mo ní no. Ó ní okay what do you want from the banks? Any bank in the country. Mention what you want from them.
wọ́n ṣetán àti ṣètò ẹ̀. pé àwọn máa arrange ẹ̀ fún mi mo ní I don't want anything. How many Nigerians can say that? Má yẹn wò mí títí báyìí kò yé in Abuja kò yé rárá kò tiẹ̀ mọ nǹkan tó fẹ́ sọ. He has not seen a Nigerian who will reject such offers. Am I not living well now? One Damola, I had a governor who attended the same secondary school that I went to mi ò ní dárúkọ ẹ̀. So he wanted me to be a commissioner in his government. Mo ní mi ò fẹ́. Ẹ ṣe ọmọ bẹ́ẹ̀ ṣe brilliant sí. Ṣé bóun ló wá mi. He brilliance he looked for me, he searched for me. Irú senior wo ni principal mention yìí every time. Ẹni tó di kúrò school 10 years ago. Bóyá ẹ̀yin gan wà náà àwọn tó kó bá wa Nàìjíríà. Torí ká sọ pé ẹ̀yin náà ti bá wọn dá sí bóyá ẹ̀ka ìbá ti rí báyìí. Kálẹ̀ ti dá sí. Kálẹ̀ ti dá sí bóyá àbámọ́ wà mí tá a wà yìí. Yes, you are right. Kì í ṣe kò dẹ̀ kì í ṣe mí nìkan. There are many of us like that. Àwọn tó tún brilliant ju èmi lọ wà. Gbogbo yín tẹ́ ẹ̀ dá sí ẹ̀yin lẹ sún adébi tá a dé yìí ó yá mọ́ agbowó epo lọ́wọ́ yín. Àwọn bíi Professor Yemi Farounbi, àwọn Professor Wọlé Ṣóyínká, àwọn Professor kìnnì kan Akínyẹmí kàbí kí ló ń jẹ́. Gbogbo yín o. Ẹ̀yin tẹ́ pọ̀ rẹpẹtẹ. Ìṣòro tí Nàìjíríà kó sí i ó dàbẹ̀ pé àwọ̀tẹ́lẹ̀ Yẹmi Farounbi mo ní tí Ọlọ́run ò ní béèrè lọ́wọ́ yín ṣá. Yóò béèrè lọ́wọ́ àtẹ̀yìn náà dókítà. Irọ́ èmi ò tí ì dàgbà tó. Ok tí bóyá kẹ́yìn ó wá ṣe president báyìí. Irọ́ mi ò lè ṣe president. ẹ jẹ́ àdókè lọ́n dókítà. Stephen ti sáré wọlé ọ̀fẹ́ dojú ọjà tá a bá ti padà dé àtẹ̀wá àbí kílẹ̀ ni mo sọ ẹ̀yọ́ ọmọ Nàìjíríà ká sọ pé irú àwọn dókítà àwọn prof ìjẹ́ ti dá sí i tó wà nílẹ̀ yìí bóyá àbá ti wà ní rubi tàwa nígbà bá padà dé àgbàbẹ̀ wọ ọ̀rọ̀ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n pé wọ́n ní wọ́n wà out of school lásìkò tàwa yìí à ń bọ̀ ọmọ Nàìjíríà ẹ kú kalẹ̀. Ẹ̀fílẹ̀ ẹ má yí kúrò Wells Radio 89.3 FM níbẹ̀ gangan lẹ wà. Jàǹgbàlà jùdú ìròyìn àdúmágbẹ̀. Jàǹgbàlà jùdú ìròyìn àdúmágbẹ̀. Ìyá onínáwó níbo ló dà báyìí. ọ̀rọ̀ ẹran mà ni mò ń bá kiri láti jẹta gbogbo àwọn ẹran tó ń fi hàn mí láwọn ibi tá a lọ àfi bí ẹni pé wọn ò rò ń jẹjẹ mo ti dààmú díẹ̀. ọ̀rọ̀ ẹran bíi ti báwo ajẹ́pọ̀ ò tí ì gbọ́ nìyẹn. pé kí ni. ó tí ì gbọ́ nípa iléeṣẹ́ Mosai's Farms. kí ló ṣe wọ́n. ọ̀dà jẹ̀ǹjà ọ̀tán iléeṣẹ́ Mosai's Farms ló ń sìn tí wọ́n sì ń ta ẹran bíi màálù àgbò tó fi mọ́ ewúrẹ́ tó jọjú tó sì rí rọ̀gbọ̀dọ̀. ẹ̀dínwó làwọn ẹran ọ̀sìn tí wọ́n ń tà níléeṣẹ́ Mosai's Farms pàápàá jùlọ lásìkò ọdún iléyá tàbí kérésì. kódà ààyè ṣí sílẹ̀ fáwọn èèyàn láti dìrọ̀ mọ́ ẹran yòówù tí wọ́n bá fẹ́ pa nípa pípín ẹran yòówù tá a bá fẹ́ rà tó fi mọ́ gbígbé ẹran tá a rà lódìdí délé ló rọ̀ wọ́n lọ́rùn níléeṣẹ́ Mosai's Farms. níbo wá níléeṣẹ́ wọn ìwá wà. iléeṣẹ́ Mosai's Farms wà ní Kuala Junction lórí Akala Express nílùú Ìbàdàn ẹ sì lè pè wọ́n tàbí kẹ́ WhatsApp wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 09150338032. mo rí ọ̀nà. láti jẹ ẹran tó ní àlàáfíà Mosai's Farms ní ọ̀nà àbáyọ. Are you hungry for something delicious? Food that feels like home but tastes like pure luxury? Then welcome to Honeydew Restaurant, where every meal is made to make you smile. From our smoky jollof to rich ofada sauce to a variety of delicious soups like egusi, eforiro, and more, paired with your favorite proteins and hot, freshly made swallows, all made for you to enjoy. We also handle bulk orders in liters, fresh and ready whenever you need it. We deliver it to your doorstep at Honeydew. It's
It's not just the food, it's the feel. With our beautiful ambience, perfect for your romantic dates, family outings, or your quiet, relaxing evening escape. Join us every last Friday of the month at 7 p.m. for karaoke night with Jayola and enjoy music, games, food, drinks, and free mocktails and cocktails as you sing your hearts out. Visit us at Plot 42, Block 8, Alaafin Avenue, beside Wells Radio, Oluyole Estate, Ibadan. For your doorstep delivery or inquiries, call or WhatsApp 0814-691-6635, 0814-691-6635. Honeydew Restaurant, where every meal is made to make you smile. How long will it take you to confirm payment? I have been waiting for the past 1 hour. I'm so sorry. Our network is slow. I will just run out of data. Same excuse yesterday. It is unacceptable, please. You better switch to One Data Internet Service. One Data? Yes, One Data. One Data is an internet service provider with the best alternative and solution for unlimited speed. One Data provides fast and reliable internet service to organizations, homes, and places of interest in Nigeria. With One Data, you get to enjoy the premium internet service with dedicated unlimited internet speed at all times, 24/7 fantastic customer service and support, and you enjoy a 1-month free subscription when you make payment. Now is the time to say goodbye to downtimes. Sign up with One Data today on 0811 223 2671 or visit www.onedata.ng for more inquiries. One Data, unlimited speed. ká lówó lọ́wọ́ kò dàbí káròhun gidi fowó ṣe, káròhun jẹjẹ ṣá kò dàbí káròhun jẹ gidi jẹ sínú. Oúnjẹ tó dára òun lọ̀rẹ́ àwọ̀. Tó bá dọ̀rọ̀ irú oúnjẹ rere bí àmàlà, iyán, sẹ̀mó, wheat, fùfú, jollof rice, ọ̀fadà, túwó, ègbò àtẹ̀wà. Oúnjẹ àjẹbẹ́kẹ́dọ̀rẹ́ bánú ṣàwàdà. Ilé ìtajà oúnjẹ One Taste Kitchen là ń perí yẹn. Níbẹ̀ láti lè róúnjẹ tó ń bẹ́kẹ́dọ̀rẹ́ lówó tí ò gani lára. Bí wọ́n ti ń ṣètò oúnjẹ ilẹ̀ yìí ni wọ́n ń ṣètò oúnjẹ ilẹ̀ òkèrè. Tó fi máwọn ọbẹ̀ àjẹgẹ́ra ẹni lẹ́yìn bí ẹ̀fọ́ rírò, ẹ̀gúsí, gbẹ̀gìrì àtewédú, ọ̀gbọ̀nà, ilá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣayẹyẹ ìnáwó lẹ́yìn wá ilé oúnjẹ tí ó bá yín ṣètò oúnjẹ aládìídùn fáwọn àlejò tẹ́ ẹ pè. Àbọ̀bẹ̀ òpin ọ̀sẹ̀ lẹ́yìn fẹ́ kó wà nínú amóúnjẹ tútù nínú ilé fún lílò. Ẹ má làágùn jìnnà. Ilé-iṣẹ́ One Taste Kitchen ló lóúnjẹ aládìídùn tó mọ ikú tó pọbẹ̀ tó sì ń ṣètò oúnjẹ fún lọ́balọ́ba. One Taste Kitchen fìkàlẹ̀ sí ojú ọ̀nà Adé-Ọ̀ṣun, Aláàfin Avenue ládojúkọ Wells Radio, Olúyọ̀lé Estate ńbàdàn. Ẹ sì lè pè wá sórí 0906 021 3810 tàbí 0816 950 9552. One Taste Kitchen, ìrírí oúnjẹ ilé. tẹ́ ẹ bá fẹ́ polówó ọjà yín lórí rédíò tẹ́ ẹ fẹ́ máa ta wàràwàrà bọ́ mẹ́ta ṣe ń tà West Radio ní kẹ́ ẹ máa bọ̀ o àfẹ̀tiwa gbé tiyín lárugẹ owó owó ò ga jára lọ o come for your jingle and advertisement at West Radio 89.3 FM gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti lájọ̀lájọ̀ iléeṣẹ́ ńláńlá àti kéékèèké ẹ̀yin ilé ìjọsìn pátápátá ẹ máa bọ̀ ẹ wá gbé wò ẹ jẹ́ wò ẹ jọ́ wò ẹ tọ́ wò jọ́ ẹ ó gbà ọ̀gá ni mástà. kí lẹ tún dúró ṣe náà. ẹ má ṣe tàbí ṣùgbọ́n o. ẹ máa bọ̀ wá sílé iṣẹ́ wa. gbàǹgbà la wà lẹ́gbẹ̀ẹ́ títì. ilé funfun pẹ̀lú àwọ̀ búlù. West Broadcasting House ní Aláàfin Avenue Olúyọ̀lé Estate Ìbàdàn Ọ̀yọ́ State Nàìjíríà. ẹ̀lú 07066165053 tàbí 08035093394 West Radio 89.3 FM ọlọ́run gbọ́ gbogbo tẹ́ ẹ fẹ́ ojú kan ló wà. 89.3 FM, your preferred wholesome radio. Jàǹgbàlà jùdú ìròyìn àdúmágbẹ̀ẹ́. ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn ìtẹ̀síwájú òní wọ́n pè ní ọ̀pá ìṣẹ́gun ìkànnì kànga gbọ́mọ̀gbẹ́ Wells Radio 89.3 FM
eléyìí tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue Olúyọ̀lé Estate ńlẹ̀ Ìbàdàn lébẹ̀ náà lọ láǹfààní àti wáyé lórí ètò àgbéyẹ̀wò ìròyìn agbọ́mọ̀gbẹ́ níkànnì kànga agbọ́mọ̀gbẹ́ à ń tẹ̀wọ́ wájú náà nù láàárọ̀ tòní bẹ́ẹ̀ ẹ̀yin lè kọjá lọ sójú òpó ayélujára Facebook wa láti máa wò wá kétékété láàárọ̀ tòní bẹ́ẹ̀ jẹ́ àtẹ̀wọ́ wájú lórí ọ̀rọ̀ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ nílẹ̀ yìí wọ́n ní mínísítà fọ́rọ̀ ètò ẹ̀kọ́ Túnjí Aláùsá ti ṣàlàyé pé orílẹ̀-èdè Nàìjíríà ní ìṣòro ńlá kan pẹ̀lú àwọn ọmọ akẹ́kọ̀ọ́ àwọn ògo wẹ́rẹ́ tí wọ́n lọ sí ilé ẹ̀kọ́ wọ́n ní bíi 15 million children ní Nàìjíríà ni wọ́n sí ilé ẹ̀kọ́ bá a ti ń sọ̀rọ̀ tá a wà yìí láti wá yanjú ìṣòro yìí wọ́n ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí nílò $345 million lọ́dọọdún kí ni wọ́n fowó yìí ṣe láti fi ṣètò ìrànwọ́ àti mú àwọn ọmọ yìí padà sílé ẹ̀kọ́ kí wọ́n sì kọ́ wọn láwọn ohun tó ṣe kókó ṣe pàtàkì useful skills wọ́n ní àwọn ibi tí ìṣòro ọ̀hún ti lé pàápàá jùlọ ó ní bíi apá òkè ọya north east and north west níbi tí wọ́n ti ní ìdá 41% nínú àwọn akẹ́kọ̀ọ́ tí ò sí ní ilé ẹ̀kọ́ bá a ti ń sọ̀rọ̀ tá a wà yìí $345 million fáwọn ọmọ tí ò sí ilé ẹ̀kọ́. ó ṣe gan nígbà tí mo gbọ́ news yẹn mo ní ọ̀nà àti kówó jẹ tún lélẹ̀ ọ̀nà àti kówó jẹ mo fẹ́ sọ experience mi lánàá mo wà lórí radio program kan lánàá ní Cocoa House so ìgbà tí mo ṣe tán mo wá fẹ́ ṣe nǹkan kan ní ìsàlẹ̀ àwọn tó ń ṣe handset nǹkan kan mo wá rí ọmọ yẹn ibi tó jókòó tí mo ní ìwọ ò lọ sí school ni why are you not in school mo ń query ẹ̀ ó ń wò mí kò dáhùn kí ló dé tó o sí school young fine boy ó ní Hausa ni mí Hausa kẹ̀ nítorí pé ó jẹ́ Hausa ṣé kò sí school ni àbẹ́ ti gbọ́ olùdé ni kí ló dé tó o sí school nítorí pé ó jẹ́ Hausa o ṣé wọn ò gbà yín school ni ó ní Hausa no. That was the answer of that boy. Handsome, fine boy. Ọmọ yẹn ò lè ju age of 10 sí 11. Ó ní torí pé òun jẹ́ Hausa, òun ò lọ school. So wọ́n ti wà in their brain that they don't need to go to school. So Aláùsá ṣé òun yẹn ni minister for education? Bẹ́ẹ̀ni. In fact, you should concentrate your energy in the north. North tí mo ní kọ́ ẹ concentrate energy yìí sí yẹn kì í ṣe by spending our money. It is by educating the uneducated governors of the north. Because kò sí governor tó wà ní north tí o at least ní OND àbí HND àbí at least wọ́n nìyẹn not to talk of BSc or BA nkankan. So I think they are educated people. Kí ni reason táwọn ọmọ yín ò fi lọ school? Ọmọ tó tún wà ń bàdàn bí báyìí tí schools free tó tí gbogbo ẹ̀ in fact tó kọ̀ tí ò lọ tó kọ̀ tí ò lọ tó nítorí pé òun jẹ́ Hausa. So to that boy, because you are an Hausa boy, you don't need to go to school. ṣé bó ṣe rí nù. So ẹ̀yin lẹ bá yé àwọn ọmọ yẹn jẹ́ ọmọ so shop tí mo ti bá ọmọ yẹn tó jókòó sí ìta shop yẹn mo wá ní bọ́n ṣe ń bá yé àwọn ọmọ yìí jẹ́ ní north nìyí o. Ọmọ yẹn ti rò pé to be an Hausa boy you don't need to go to you school. don't need to go to school. tí o sì rí bẹ́ẹ̀. Kò dẹ̀ rí bẹ́ẹ̀. So $300 and kìíní kan million. $345 million. ẹ jọ that's another way of trying to corner money into people's pocket. Need àti ná one kobo. Yes, tell the governors in the north to enact laws that will provide severe penalties for parents who refuse to take their children to school. Then ẹ̀yin dá school sílẹ̀. School wà lókè ọ̀yá ọ̀dá. ẹ máa gbọ́ ṣe mọ̀ pé àwa ni àwa tó àwa enlightened la mọ̀ pé school tún wà àbí bẹ́ẹ̀ kọ́. Many Nigerians who will be looking at ṣebí school wà ní south nbí àbí. I know that there is a place ní Sango area tí school tún wà especially for the Hausas Fulani Hausa people. Wọ́n dá school sílẹ̀ ń bẹ̀. Ọ̀yọ́ state ló dá school sílẹ̀ o pé káwọn ọmọ yẹn lè lọ sí school. So but the governors have a lot to do.
ẹ need àti enact àwọn laws tó máa provide severe penalties fún àwọn parents tí yóò jẹ́ kọ́ ọmọ wọn lọ school. ṣebí àwọn òbí ni. àwọn ọmọ tí mò ń bá sọ̀rọ̀ lánàá tí tó ní nítorí pé Hausa lòun òun need àti lọ sí school so àwọn parents wọn náà they were also brought up that way so àwọn náà wọ́n tún transfer the same illiterate knowledge to their children. kì í sì ṣe gbogbo wọn o. eléyìí tẹ́tọ́ pé kì í ṣe gbogbo wọn yẹn. If they are counting millions of Nigerians who are out of school they are in the north not in the south. Is it possible ṣé o mọ̀ pé láràárọ̀ nsìn tí n bá jáde nínú géètì ilé mi mo máa ń dúró síta àwọn ọmọ tó bá ń lọ sí school máa ń wò wọ́n kí ló dé tẹ̀yìn ò sáré mọ̀ pé ti late ni mo wá sọ fún wọn there is a school in Ogun State Mayflower school Ikenne ọmọ mi kọ́ wọ school yẹn in the 19 ó ti sẹ́yìn now wọ́n kọ́ síbẹ̀ yẹn tó bá wọnú ọgbà yẹn time baba late Tai Solani wọ́n ti kọ́ síbẹ̀ our A1 students are on their way to school to the class wọ́n ṣe signboard yẹn síbẹ̀ wọ́n tún ṣe signboard yẹn another signboard on the opposite side our F9 students are also on their way to class so ìwọ ló máa pick yìí tó fẹ́. ibi tó fẹ́ lọ. A1 students. àbí F9. àbí F9. which one do you want to go do you want to attach yourself with so it is the duty of the governors in the north. láti ṣe responsibility. yes it is ẹ má ná one kobo. látàpọ̀ ìjọba àpapọ̀. yes what's the name of the minister of education. Alausa. jọ ẹ má ná one kobo ẹ kò fẹ́ da owó síta fáwọn èèyàn láti kó jẹ ní o there are schools in the north what we only need is the enforcement. enforcement yẹn ni ò sí ọmọ tó sọ fún mi lánàá pé tóun ò lọ sí school tó pé òun jẹ́ Hausa tó bá yẹ pé ibi tí òfin wà ní wọn á kọ́kọ́ fún lẹ́gbàá náà tó bá fún lẹ́gbàá wọn ni hurry now to so place kó gbéra ńlẹ̀ wọ́n á wọ lọ sí school kan ni this child wọ́n á dẹ̀ sọ fún school yẹn get his parents nbí ló ń gbé àwọn parents ẹ̀ dà you monitor these students. kí n tó ṣe ojú òpó lẹ̀ dókítà mẹ́nubà ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ ní apá òkè ọya ẹ rí i pé mo sáré gbà pé ilé ẹ̀kọ́ lókè ọya mo fẹ́ lè sọ bóyá tí a bá rí àwọn ilé ẹ̀kọ́. a mọ̀ pé standard fine schools wà. tó jẹ́ tìjọba ní o tí aládàáni o. kò sí enforcement. kódà àwọn ilé ẹ̀kọ́ aládàáni mi ń bí kò lè dúró lẹ́gbẹ̀ẹ́ àwọn ilé ẹ̀kọ́ ìjọba. wọ́n fẹ́ fi attract àwọn ọmọ yẹn ni. ṣùgbọ́n síbẹ̀síbẹ̀. àwọn ọmọ yẹn ò lọ. kí ni reason kò sí enforcement ni. there must be enforcement. 091 ẹnìkan pé poor economy ó ti contribute sí ratio out of school children. Not in the south kò sí bẹ́ẹ̀ economy ṣe lè pọ̀ tó. àwọn ọmọ yóò ṣe. ọmọ Yorùbá parent already àti ta aṣọ ẹ̀. àníkọ́mọ mi lọ school. ọmọ ẹ gbọ́dọ̀ lọ school. it is because baba Awólọ́wọ̀ ti jẹ́ kí ojú gbogbo Yorùbá ojú wọn ti là. ṣètò ẹ̀kọ́. yes ṣètò ẹ̀kọ́ ojú wọn ti là. Yorùbá parent kò possible àwọn tó ń gbé ata sórí tó ń ti. yọ̀ọ̀yà lọlé ẹ̀kọ́ aládàá ẹlẹ́kọ̀ọ́ jọba ni. àwọn mechanic tẹ̀ ń wò wọ̀nyẹn panel beaters nǹkan kan. their children are in Ogun State Poly Ìbàdàn they are in Kwara Poly they are in, at least then many of their children are also in the universities. tó bá dẹ̀ rí wọn. ẹlòmíì mo ti rọ́lọ́kadà kan tó sọ fún mi ó ní brother eskisa ó gbé mi wájú iléeṣẹ́ ń bí náà ni ló wá ní ẹjọ́ mo rí i pé ibi tẹ̀ tí ń ṣiṣẹ́ mo fẹ́ kẹ́ ẹ là mí lọ́yẹ̀ ọmọ mi nílé ẹ̀kọ́ aládàáni private university ló ń fẹ́ lọ mo ní tẹ́ ẹ bá lówó ẹ̀ tó lọ tọ́lọ́ ń bá jẹ́ kó rọ̀ yín lọ́rùn ẹ jẹ́ kó lọ ẹjọ́ máa lọ. àwọn skul kan wà ń bàdàn bí báyìí Damola àti ẹ̀ need àti advice àwọn Yorùbá I'm proud to be a Yorùbá person. tẹ́ bá sọ pé Nigeria wà enlightened you are talking about the Yorùbás. àti Igbo ńkọ́. àwọn Yorùbá wà more in school than the Igbos. ẹrù bẹ́ẹ̀. I worked in the Federal Office of Statistics in the 60s. èmi wá rò pé àwọn Igbo ló kàwé jù ìgbà tí mo wá lọ gbé statistics of education ní education section. Yorùbá ti lọ jìnnà. bóyá nígbà yẹn ìsìn wa ń kọ́. ìsìn nǹkan o mọ̀ pé Yorùbá o mọ̀ pé
Yorùbá pọ̀ ju Igbo lọ in terms of population. Yes. Apọ̀jù Igbo, go and check. So apọ̀jù Igbo lọ, but the Igbos are more into iṣẹ́ ọwọ́. Business. Yeah, business. So tó bá lọ sí ibi tó ti ń ṣe spare parts wàá rí i pé àwọn ni tó ti ń ta materials. Àwọn ni and so on. Ṣẹ́gẹ̀tẹ̀. But when you come to the formal sectors of the economy, àwọn Yorùbá ló máa bá. Èbó láwa tí wàá bá àwọn èèyàn wa lókè lọ́hùn. Àwọn yẹn that is where I'm saying kí wọ́n máa nà kọ́ bọ̀ sí wọn o. Tell the governors of their states. Divert owó yín. Owó tí wọ́n lè máa ná sí ara wọn tí wọ́n lè kó jẹ nǹkan kan. Ẹ má kó owó kankan jẹ. Divert ẹ̀ sórí àwọn ọmọ ìwọ̀nyí. These are the future governors of your state. 09168. Ṣé àwọn governors yẹn wọn ò rí àwọn ọmọ wọn bí báyìí ni tó ń rìn káàkiri ring road nǹkan kan. Kí ló dé tẹ́ take step láti mop up all the boys and girls tó ń rìn káàkiri kẹ́ send wọn back to your state kẹ́ take care of them. Are you looking for the federal government to spend our money to mop up all these boys tó jẹ́ pé tomorrow future Boko Haram people ni wọ́n? Why don't you mop them up now? àwọn wọ̀rọ̀ kọfí ṣàdáni. 09168931000 09153334893. Hello. Hello, ẹ káàárọ̀ ẹ pé tó. Ẹ kú ojúmọ́ sà. Mr. Adedamola mo kí ẹ káàárọ̀ sà. Yẹ̀sà olóyè Akíntìlé ọmọ ni ẹ káàbọ̀ sà látọlọ́kọ́. Látọlọ́kọ́ àpàtàǹbà. Mo kí bàbá. Ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ sà. Ẹ ṣé sà. Dókítà mo kí yín. Ẹ kú iṣẹ́ sà. Yes sà. Ẹ jọ sà. Orílẹ̀-èdè ṣé wọ́n ti rí abẹ́ náà ni pé tọ́mọ ṣáà ti ṣe nǹkan kan fún wa wọ́n ṣáà ti sọ àwọn ọ̀rọ̀ kan àti gbàgbé ẹ̀ náà dẹ̀ nìyẹn. Nígbà tí ẹ sọ wípé nígbà tí ẹ máa dé mo wo interview Ayọ̀ Adélábù. Nígbà tó bá ti ní minister for power tó gbà. Mo wo interview ẹ̀ dáadáa. Ó dẹ̀ sọ nínú interview ẹ̀ ó ní pé kọ́fún ní bóyá bí nǹkan something ó ní kọ́fún ní 6 months ó ní gbogbo household ló máa ní prepaid meter. ṣe dáadáa mo lè send ẹ̀ sí màá lọ check kìíní mi ó rẹ̀ pé mo lè send ẹ̀ kẹ́kọ̀ọ́. o lè parọ́ I believe ẹ̀. ó ní kọ́fún ní 6 months ó lò máa arrange gbogbo household máa ní prepaid meter. òun dẹ̀ máa jẹ́ kí grid tó ń wálẹ̀ yẹn tó ń wálẹ̀ yẹn ó lóun máa increase grid. Fẹ́ pé gbogbo àwọn ibi tó bá yẹ kí wọ́n níná pé òun máa jẹ́ kí everything kó wà okay. I had it with my 2 ears. So now ní ìsìláǹtì ó wá ń sọ fún wa ní ìsìn pé ká má bínú. Mo wà beyond the power wọn. Ọ̀rọ̀ má bínú náà ń sọ yìí ni àbí kẹ́ ẹ ṣe solution kan tó lè mú wa ká máa bí níná. Ẹ wọ̀jọ́ wá ní ìsìn láti bí almost like 6 months ago. Wọ́n kọ̀ tán náà yẹn fẹ́rẹ́fẹ́ wọ́n tọ̀ fẹ́rẹ́fẹ́ lóru. Wọ́n tẹ̀ máa mú bíìlì wá wọ́n ti mú bíìlì wá ní ìjẹta àbí ìjẹrin tí ọmọláńdà pé kí n wá wo bíìlì tí wọ́n mú wá. Mo kàn rẹ́ẹ̀rí ni pé wọ́n kàn rẹ́ exploit wa lórílẹ̀‐èdè yìí ni exploitation ni gbogbo ẹ̀ ó wá ń bẹ̀ wá ní ìṣòro ní ká má bínú nǹkan tó mọ̀ pé ò lè ṣe torí pé o fẹ́ nǹkan tó fẹ́ rí mẹ́ greediness tó yẹ kó bí ẹ ti fẹ́ kó wà ní ìfẹ́ ibi yìí o ibi yìí ni ká ẹgbẹ́ mi sí. bàbá dẹ̀ lè fọ ẹ fóun bẹ́ẹ̀ nǹkan tó sì máa ṣe pọ̀ ẹ wá bẹ̀ wá ẹ pé ètò kò ní bàjẹ́ jẹ́ rí akọ̀ǹtọ́ra wa ẹni ó ní bàtà bá mọbi tá à ń lọ àmọbi tá à ń lọ àmọbi tá a fún bọ̀ àmọbi tá a dé dúró bọ̀ àmọbi tá à ń lọ. ibi tá à ń lọ làmọ́. ẹ jẹ́ ká tẹlẹ́kùn jẹkùn ẹ jẹ́ ká tẹlẹ́kùn ọ̀bà tẹ́ ṣe ẹ jẹ́ ká pín ẹ kó ètò kò ní bàjẹ́ Olóyè Akíntìlé ni. ẹ ṣe gan ni àwọn èèyàn mọ solution. Hello. Hello, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ sà. Dádì mi, ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ my brother. Òun ló sọ̀rọ̀. Ẹ káàárọ̀ sà o. Ẹ lọ ṣọ́ọ̀ṣì. Dádì ẹ kojú mẹ́ta. Ẹ ṣe gan. Mo ti múra. Òkè ti múra. Mo ti múra ṣọ́ọ̀ṣì. Wọ́n rí náà lo aṣọ tí wọ́n máa wọ̀. Kò rí náà lọ fi láṣọ yìí. Nẹ́pà ni wọ́n o. Ara àwọn tó yẹ ká dìmú ṣinṣin nìyẹn. Ẹ lè dì mí mú. Wọ́n ti rìtáyà ló fà á. Nítorí pé ẹ ti rìtáyà ni. Ẹ jẹ́ kí sáré sọ àwọn ọ̀rọ̀ yìí. Dádì nǹkan tí mo fẹ́ sọ lélẹ̀ mo ti tójọ́ mẹ́ta tí mo ti ń wọ́n àti wọlé sí mi ráyè. Unfortunately lẹ́yìn. A dúpẹ́ láàárọ̀ yìí.
ṣe rí ìgbà tí bàbá Tinubu tí wọ́n fẹ́ dìbò president tán fẹ́ wọlé ńgbà yẹn mi ìrántí nǹkan kan tán fi sọ wípé àwọn fẹ́ ṣe a máa dìbò a máa wọlé ẹ kówó ńlẹ̀ gbogbo nǹkan tí wọ́n sọ ńgbà yẹn nìyẹn so àwọn tá a kàn ń complain wípé wọ́n ṣe lè wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe kankan fún wa nígbà yẹn bẹ́ẹ̀ wọ́n tó wá sọ wípé báwọn bá lo oṣù mẹ́fà ọdún kan àbọ̀ méjì tí iná ò bá wà òkè tó bá di 2027 ká má dìbò fáwọn kí ló dé tí wọ́n sọ wípé period yẹn tí àwọn ò bá make nǹkan right àwọn ò resign àbí kí wọ́n yọ àwọn ṣẹ́rí pé wọ́n gbé wa mọ́ra level yẹn wọ́n ti get wa wípé 2027 yẹn ó sì jìnnà díẹ̀ bó ṣe wá rí sìn brother bíi tó wà ní Ìbàdàn bí bọ̀dá pẹ́ńkẹ́lẹ́ àwọn ti gbà kámú wọ́n kàn lágídí ni kò sí nǹkan tó rí ṣe sí. hello. ó ti rè. hello. bóyá káàdì ti fẹ́. hello. ọmọ bàbá olómi. sir. ọ̀rọ̀ yín ò ní sún ọlọ́run. àmì sir Mr. Bọ́lájí láti àkàlà orí àkàlà. ojú ò ní tì yín láàrin ọ̀pọ̀ ènìyàn ọlọ́run á dá yín mọ̀. àmín. ẹ ṣé gan sà. ẹ ṣeun púpọ̀. dádì mi. ẹ káàárọ̀ sà. kò ní sún yín kò ní rẹ̀yìn sà. àmín. ẹ ṣé àmín. dádì àní bàbá kan wà ní ẹ̀gbẹ́ lẹ́gbẹ̀ẹ́jọ màkàtà ní sọ́fà àbá. ok. bàbá yẹn kọ́lé rẹpẹtẹ tẹ bá rí bíi bàbá olówó àdúgbò ni. ǹjẹ́ bí pé àwọn ọmọ ẹ̀ tó bí lọ́kùnrin lóbìnrin bàbá ìtìlẹ̀kùn owó mọ́ wọn oúnjẹ jíjẹ kò fún wọn owó kò fún wọn àwọn ọmọ olówó wá rìn bíi akúṣẹ̀ kiri àdúgbò ẹjọ́ ṣé bàbá rẹ̀ bàbá yẹn sá. ẹbí tẹ̀ mọ́rọ̀ lọ yìí ó lọ díẹ̀. irọ́ ládùúgbò wa ni mò ń sọ ládùúgbò wa ṣé bàbá rẹ̀ bàbá yẹn sá. ó pàkàṣọ ìyẹn kan lẹ́gbẹ̀ẹ́ kan sá. ok. mo ti ra náà common 10,000 láti November last year wàhálà iná yóò tí ì tán Nàìjíríà ti dáa gan. kò lè tán. kò tí ì tán. gbàdí òsì náà. November last year iná yẹn ti wà. ọlọ́mọ gbádùn Nàìjíríà gan iná yóò tí ì tán ní 10,000 last year. ó dàgbọ̀ sá. Mr. Bọ́lájí 10,000 tí ò tó 1 week. ẹ̀yin olóhùn tí wọ́n náà ti lò láti last year. November last year. Hello, ẹ kojúmọ́. ẹ káàárọ̀ àti Miriam. ọpọlọ yóò ní jọba o. àmì àṣẹ Miriam ló sọ̀rọ̀ lásọ̀dẹ̀ jáde. ẹ káàbọ̀ mọ́. àṣẹrí lórí ti out of school children yẹn lè ní fẹ́ dá sí. ọwọ́ gbogbo wa ló wà bó ti wà lọ́wọ́ ìjọba náà ló wà lọ́wọ́ òbí. wọ́n ní kó bí n tó o bá lè tọ́ ọmọ bẹ́ẹ̀rẹ̀ òsì bẹ̀rẹ̀ sí ni. adìyẹ ò pèpè yé mọ níwọ̀n. ṣé ìjọba ló mú lọ́kọláya wọlé tán bá wọn ṣeré tán fi ẹlòmíì bí 7 ẹlòmíì bí 8. pàápàá jùlọ ní nọ́ọ̀tì yẹn náà ti máa ń bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni lóòótọ́ ọ̀gbọ̀n lọ́mọ àmọ́ tó bá fi mọ̀ pàgbára rẹ̀ ò ká ó rẹ̀ bí 2 bí 3 kágbára rẹ̀ lè ká torí ní ọrùn ìjọba náà gbogbo ó padà wà. sọ́ra àwọn ìjọba tẹ̀yẹn náà tẹ̀ rí nǹkan tá a ṣe sí rí àwọn ọmọ wọn náà náà tí wọ́n wá sọ́dọ̀ wá ń bí tá ń ṣàgbé káàkiri ìjọba ti kó wọn bẹ̀ wọ́n ti kó wọn lọ inú ibìkan kára àgbóná kó wọn lọ wọn sì dúró ń bẹ̀. tó bá yẹ kó àwọn gómìnà wọn náà ṣojúṣe wọn ìjọba àti gbọ̀ngbà kan pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kó àwọn kan padà sí tí wọ́n kéta fún wọn kí ló máa ń gómìnà tí wọn náà táwọn máa ṣojúṣe wọn. sọ́wọ́ gbogbo wa ló wà máa kàn rọ gbogbo wa Nàìjíríà ò dá fún kálukú kó pa tiẹ̀ o lọ́dẹ fún gbogbo wa ṣe é. àmì ẹ ṣeun mà ẹ jẹ́ sáré dénú àwọn àtẹ̀jíṣẹ́ tó wà ń bì í Adéwùmí Kazeem mo rí àtẹ̀jíṣẹ́ yín and Mariam mo ti rí àtẹ̀jíṣẹ́ yín náà pé poor economy máa ń contribute sí ratio out of school children because guardians and parents wọ́n ti wà crippled. They can no longer cater for their own needs, not to mention taking care of their children. This is why it is so important for the government at all levels, especially the federal government, to put necessary measures in place to reduce the ratio and bring normalcy to the country. Sulaiman Sherif ẹ káàárọ̀ ẹ kú ètò lágbára Ọlọ́run ẹ ní sọ́tàn àmì àtẹ̀yìn náà. Hello. ọmọ wo ló mi. bàbá mi. ẹ káàárọ̀ sà. Honorable Gbọ́láhàn. ẹ káàárọ̀. yes sir. ẹ ṣeun sà. mo fẹ́ sáré pé ní question kan ni. yes sir. àwọn èèyàn máa sọ pé ìjọba wa ti bàjẹ́ ti pẹ́ kò ṣeé túnṣe easy kìíníkan kìíníkan. ẹ tó ń ṣe olórí orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ yìí ìgbà wo ló ṣe sẹ́nítọ̀ wọ̀? ó ṣe sẹ́nítọ̀ ó ṣe gọ́vnọ̀ ó tún wá di pé ó di
ó dẹ̀ ó máa ná bíṣẹ́ fún fẹ́ẹ́ di president tó gbà yẹn kò yẹ kó máa nóòtù bó ṣe máa tún nàìjíríà ṣe lẹ̀ but ó lè nóòtù bó ṣe máa wọlé president bó ṣe máa combat gba àwọn other opposition tó máa combat his party ẹ̀ mọ̀ kó mọ arithmetic tó ṣe máa ṣe nàìjíríà tó ṣe máa dá máa bẹ́sẹ̀ bọ̀. arithmetic bó ṣe máa ṣe nàìjíríà kódà kò mọ̀ yẹn. hello. hello ẹ káàárọ̀. ẹ káàárọ̀ ma. ẹ káàárọ̀ ma. yes sir ẹ kú èso. ẹ ṣeun ma àǹtí dami. yes sir. láti bódìjà. ẹ lẹ́sà olúwadámilọ́lá láti bódìjà ló ń sọ̀rọ̀. ẹ káàbọ̀ ma. ẹ dákun yes sir ẹ ṣeun sir ẹ dákun àwọn ìjọba wa yìí ẹ jọ kí ló ń mú ṣe nu gbogbo ọ̀rọ̀ wa tó wà nílẹ̀ báyìí torí ọlọ́run mà ló mọ̀ ní kí èmi tà mí kí wọ́n mọ̀ dáwó lè máa kí wọ́n máa díyelé èmi tà mí yìí bóyá gbogbo nàìjíríà ò bá ti kú tán báyìí. There is nothing goes from in my own opinion o pẹ̀lú gbogbo nǹkan tí mò ń rí kò sí àfi bí pé wọ́n ṣe nǹkan kan àwa wí tán lọ́fẹ́ máa pín rẹ̀ ṣẹ̀ dákun ṣé bàbá fún wa rẹ̀ sí wọ́n fún wa lẹ́kọ̀ọ́ ni a ní kí wọ́n jọ bá wa mú nǹkan gbọ́ ẹ̀yin radio stations mo máa ń kí yín ẹ wò kò sí náà mo gbọ́ kọ́mẹ́ǹtì kan láàárọ̀ yìí lórí iná 3 minutes kọ́lọ̀ ń gbọ́ pé wa àbí bó bá wọ 3 minutes gan ni. àwọn kan ní seconds àwọn Àbújá ní seconds. tàbújá seconds ni. tẹ bá sùn tẹ bá tọ́ bá múná èdè tẹ bá sáré dìde ẹ kàn fẹ́ ṣe exercise tó pé kẹ tó plug in náà báyìí kẹ fẹ́ plug in wọ́n tún ti mú lọ. ṣé bẹ́ẹ̀ wo skit yẹn. ẹ dákun ibo là ń lọ. ọjọ́ wọ́n yìnyín seriously epo báwo lẹ ṣe ń run business níbẹ̀ yẹn wọn ò tiẹ̀ wá rányàn kankan wọn kí ẹ̀ kọ́lọ́hún jọ kó bá wájọba tó máa láàánú wa lójú o ẹ ṣeun ẹ kó ètò. ẹ ṣeun ma a nílè gba ìpè kankan mọ́ ó ní skit fídíò kan tí wọ́n ṣe bíi kéèyàn máa jẹun àbí kó máa kàwé lọ́wọ́ kó máa fi kándù kò sí ná kí wọ́n wá tan kándù sí ibi tó ti ń kàwé lọ wọ́n wá tan ná ó dún fó àwọn àlámù tí ẹ máa ṣe ládùúgbò níṣẹ́ bó ṣe wá ní kò ń pa kándù báyìí kó fẹ́ kándù pa fẹ́ tó fẹ́ pa báyìí bí wọ́n tún ṣe mú lọ lọ. ó fẹ́ iná pa. dókítà ẹja lọlé Sulaiman Sherif mo rí àtẹ̀jẹ́ Adedamola ọkùnrin rabbit morning to you in the studio on the issue of power electricity our government should please do the needful they should pick a sector and work on it successfully thank you. Ọmọdé Adékúnlé apology without action means nothing. Nigerians are tired of sorry. What we need is stable electricity. How can a country blessed with resources still struggle with power daily? This is not just dash, it is negligence. Fix the system, not minister. Okay. Tolu Alashe Adetola Mori àtẹ̀jẹ́ tí yín náà. It's a national embarrassment and Nigeria is not depending almost entirely on Dangote refinery. Kete be almost entirely gan. Why still importing fuel? Despite trillions wasted on so-called refinery repairs at ìnáwó lórí ẹ̀ lóòótọ́ níbi ṣeréṣeré. Adérónkẹ́ Akórèdé Ọládélé. So what is the functions of the regulating body in the oil sector since the crude oil has dropped and marketers are still selling the product on a higher price? Ẹ já mọ̀ lọ́lé. Dókítà ẹ ṣeun púpọ̀. Mo kàn fẹ́ advice ọmọ mi engineer Ṣèyí Mákindé ọ̀nà ayégún ọ̀lẹ́yọ̀ road. ọ̀nà yìí náà. wọ́n ti da granite sínsìn. gbogbo ẹ̀. yes okay. To a reasonable level. okay. ẹ jẹ́ tarring ló asphalt ló kù sí àbí. tó máa ń dà sí. top dà lé lórí. ẹ jẹ́ kán tètè ṣe yẹn kíákíá jọ. gaskiya. you have done very well. tó dádì gómìnà ti sọ pé ẹ̀yin tẹ̀ ẹ́ ṣe òṣìṣẹ́ ìjọba náà. yes ó máa ṣe nǹkan kan fún yín. òtítàn ṣúgà ti jábá. títí ọ̀la tẹ́ pàdé àwọn akẹgbẹ́ wa míì Adédàmọ́lá Olóyèdè ọmọ bàbá olómi ló kọ tèmi jẹ́ mo dágbére pé ó dìgbà Nàìjíríà ó dá yóò dùn gbàgbé ó kàn sí o nígbà bá dà tó dùn tán wọn nífẹ̀ẹ́ nìkan kan ní wàá ṣàwátì. akẹgbẹ́ wa míì Adédàmọ́lá Olóyèdè ọmọ bàbá olómi ló kọ tèmi jẹ́ mo dágbére pé ó dìgbà. a ti ṣèlérí láti máa mú àwọn ìròyìn ojúlówó wá fún yín èyí tí kò ní bàyòbáyò nínú nítorí náà ohun tẹ́ ẹ bá gbọ́ látẹnu àwọn òǹwòye wa àti olùpẹ̀ wa kì í ṣe ohun tí ìkànnì fi tẹ̀lú o bí kò ṣe ìwòye wọn ẹ ṣeun tí ẹ ń gbọ́ wa.